Ṣé wá rí bí àwọn bàbá wa tí wọ́n ṣe wá fi gbogbo ìpolongo yẹn lẹ̀, tí wọ́n wá jẹ́ kí àwọn àjòjì yìí kán wọ̀ wá lára, òun ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ṣe wá rò bí wí pé àwọn ti ẹlẹ́sìn àtọ̀húnrìnwá yìí nìkan ló mọ Ọlọ́run. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé nǹkan tá ń pè ní pé èèyàn mọ Ọlọ́run yìí, ọkàn ni ó wà. Èèyàn míì wà tó kàn máa sùn, ó máa jí, ó máa wo òkè, ó máa wo ilẹ̀, á ní ta ló dá gbogbo àwọn kiní wọ̀nyí? Omi, ta ló dá? Igi, gbogbo ẹ̀, bí kan ṣe ń kú, bí kan ṣe ń jí, ta ni ẹni tó wà nídìí ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń rò ó lọ́kàn wa. Ẹni tó bá dẹ̀ ti ń ro eléyìí lọ́kàn ẹ̀, ìyẹn túmọ̀ sí wí pé ó fẹ́ mọ Ọlọ́run ni, tá à ń pè ní Olódùmarè. Ìdí tí a ṣe gbé ètò yìí kalẹ̀ nìyẹn wí pé àwọn bàbá wa, àwọn náà ní ìlànà tiwa gan ló wá jẹ́ òtítọ́, nítorí àwa ló wà fún. Ìdí nìyẹn táwa fi wá wò ó pé ẹ jẹ́